Mo gbadura mi loni. Ah, omo ni o. Eh. Wa la o sweet. Eyin na sweet. O sweet. Eyin na sweet. Ah, won le ri yin kan so pe. Nigba mo de ibe ni be le so dale. Lo to. Odi ni Olodumare. Nigba ti mo baba ki mi mo ni ye. Awon fe pa mi loni. Ah. Baba e sweet. Mo se wa. Mo se ri gele me ni. O pe si be ni. Eh. O pe si be. Eyin na dun baba. Won le ri yin kan lagbalagba ni. Ah, emi ka. Mo sure ni be se wo mi mo sure ni to ba je mo sure ni mo ti ba je ba so e go mo pe pe o da pe gboro le wa pa ni mi le wa lori ti gbo ti gbo wo mo wa eyan ti boys ti a ta ma ni ki mu kan ani ba ba ni tan ga ba ni tan ga ba ni di boys wa ju a wa la ju e ko pa ti ele te se o kuro ni bi gbiyanju o ju e gbiyanju lo in fact mo ti ro pe se kan su wa ju be mi o wa pe mo se kan su ele bi bi se kan su mo ba do ju be ah oju da next time ati next time ko tun ajele lo ni next time ko tun gbere ajele lo o be be ba ni nbe je wo ko se wo bi mo sweet se da zi yin ko lede ah da zi mi na lede okay na lede mo se ma jo mo to ko mi baba se dilo kilo ma nse yin eyin ni taxi driver na ke ma nse balapala bi eleyi eyin lo sele wo nba mo ni ko wa ba nge be bi mi my sweet daddy eyin yo aye mi my everything my life baba wa ba nge wani lo wa mi eyin ti ro eyin ti ro iya fun layo abi oju mi nsu ni e ma ti se fun layo oju mi fun layo ah fun layo oju mi ayo lo ru pa e nge ti se fun layo fun mi ni le pe o lo eleyi ìyàwó mi ni. Ìyàwó ẹ. Bẹ́ẹ̀ni. Ayé ṣe wẹ̀ náà. Ayé ṣe wẹ̀. Ayé ṣe rú kíni. Ayé ṣe wẹ̀. Ìyàwó ẹ ni èmi ò mọ̀ pé ìyàwó ẹ ni kò sọ fún mi pọ̀ òun ni bí pọ̀ òun lọ́kọ́. So ti wípé bàbá bẹ̀rẹ̀ àgbà tí ọ̀gbẹ́ wa ti ọ̀bẹ mi ni yóò sọ fún mi wípé òun àti ọ̀rẹ́ ń lọ sí pàtí kan. Àmà ìṣẹ́jú àmà ìṣẹ́jú àyíjọba mo lówó lọ́wọ́ ayé ń ṣe wú ẹ̀ bó ṣe wà ayé ń ṣe. God. Ije ni mi gọdu gọdu o aye se wu e ba se jo sanu ma ki sanu mi jo jo o ni sabe fun mi ma binu esu ni esu mi esu wo ni esu wo ya mi ni lo so fun gbadu epo le ah mo gbaja sira na ni gọdu o gbaja sira lati oni lo o de ni kuro jo o se a de nte a ti eyan de ti o se ti o se gan o se ta stick driver o ni o ma wa wa ni ko wa le po won gbogbo to ti pa gbogbo lo ti fi ra epo si moto wa le je nje po o rowo fi sile o re ni ti fi sile se ki la je mi ku ni se ki la je mi pa ni ayi bo se fa mi lele ni mo de so ma tu mi se to ma je mi saye to ma je kaye mi da si o wa so pe kini ko kini ko wo la jo ko ko lo si mejo iyan o ni ya o ko ra ti dai ti ko ra ti dai a ni mi ni o taju won o se daga fun won o wa ni o ni ere mi fi gadaji ti mo fe toju gogo won o wa so pe kini kan e wo a mo pa e o da pe ire ti owo ti jo se yin olo so iwo lo fun ma fara da da pa dugo yi loro so bayi owo lo fun loro so bayi ma ko baba wo mi o se wu eyen ni ko ri anu le mi o ki lo fe se ki lo fe se o ma ba option mi o ba ta pe mi baba da da o ha wo de na mo fe lowo gini na mo fe lowo ta ji e wa e jo ma lo e fi le jo ma lo baba e ma bo wa bike ka ba gbe lo e le wo kada pe ma mi ma gun bike gun bike ba mi ko fa na da kin ka na ga ji lowo ni na ba e ye o se le ko si problem mi o le e wa bi e wa le kini owo e wa le wa tete lo ba a le lo ma lo we owo e o se je yin adi owo ti a se tun mi owo ise ti mo wa se owo ti mo ba fa e ko owo ta ni le ko ni na o lo ba ya ko kan e le ma se tu e le bi lo wa te de mi pe e wo e kuro ja le ma jo goju ma ti gun yin oju ki lo se yan lo ni a wo mi o gbadu o le a ma ba o gbadu o no mi jo mi ja gbe baba e bo se wa ki lo wa mi so pe o ku mo e wo le yin ki le fo bi se fun mi da e se da go yin ko si ko ti mo fe go yin se se ni ajo we ta so pe o ni ma fi ti da mi Ẹ bá lọ́wọ́ tún lọ, ẹ ẹ́ ayé mi, lọ́wọ́ kú mi.